ọmọ ìyá mi ó máa kú oríire wípé ilẹ̀ ìní tún mọ́ báyìí. Báwo ló ṣe fẹ́ dúpẹ́ orí ọlọ́run ọba tán? Gbogbo ohun tó ní tó ń ṣẹlẹ̀ yẹn ìtumọ̀ tó máa fún ma ní. Allah Akbar. Èyí tí wọ́n ń sọ yìí oríire ló jẹ́ láyé ẹ̀. Ọlọ́run ọba máa nífẹ̀ẹ́ rẹ̀, ó nífẹ̀ẹ́ rẹ̀ gan-an torí ó mọ àwọn nǹkan tóun lè ṣe tó ṣe pé ìwọ náà wàá gbà. Ọlọ́run ò ní ṣàbúrú fún ẹ, Ọlọ́run ò ní faburú kàn ẹ́. Ṣó mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ò bá ti yí padà láyé rẹ, ká níwọ̀ fúnra ara rẹ yí padà lórí àwọn ìròrí. Nígbà míì ìròrí ló ń kó bá wa, ìtumọ̀ tá à ń fún nǹkan ló ń kó bá wa. Ẹni tó dá wa ní alladhi khalaqal mawta wal hayata liyabluwakum ayyukum ahsanu amala. Mo dá yín láti wá dán yín wò, kí lẹ máa fi ohun tí mo fún yín ṣe. Ẹni tí ń bá fún kò ṣoríire, ẹni tí mi ò bá fún kò ṣorí ibú. Ìbéèrè ní gbogbo ẹ̀, mò ń bi yín ni. Tẹ bá wá lẹ́ gbọ́n ẹ wà lọ́lọ́run má jẹ́ ara dánwò ṣáàdúà nìyẹn. Ọlọ́run ni mo dá yín kí n dán yín wò. Kí ni màá fi máa dán yín wò? Owó màá fi dán yín wò, àìní owó màá fi dán yín wò, ọmọ màá fún yín màá fi dán yín wò, àìfún yín mo fi ń dán yín wò náà ni. Kẹ́ lè sọ̀rọ̀ mo fi ń dán yín wò ni, kẹ́ má lè sọ mo fi ń dán yín wò ni, kẹ́ ríran mo fi ń dán yín wò ni, kẹ́ má rí mo fi ń dán yín wò ni, kẹ́ gòkè mo fi ń dán yín wò ni, kí n já yín wálẹ̀ mo fi ń dán yín wò ni, kẹ́ lálàáfíà àdánwò ni, kẹ́ tún má ní àdánwò ni. Ọlọ́run ọba ń sọ yìí pé ahasiba nasi an yutraku. Ọmọ èèyàn àbúrò pé mi Ọlọ́run ó fi ọ́ lẹ̀ ni. Ayakulu amanna torí ó sọ pé o ti gbà mí gbọ́ wàhún ńlá yuftanuna ìwà ní dán ẹ wò walaqad fatanna alladina min qabl. Àwọn tó wá kó tó wá mo dán wọn wò ni. Wala ya'lamanna Allahu alladina sadaqu. Ìgbà tá a dán wọn wò lámẹ́ni tó dúró déédéé tó dúró ti Ọlọ́run ọba lódodo. Wala ya'lamanna al-kazibin. Ìgbà dán wọn wò lára ẹni tó mọ̀fo tó jẹ́ òpòrò ẹ̀dá. Ọlọ́run sọ fún wa àmọ́ àsìbí tún abẹ́yìn rò ó ni antẹ̀dẹ̀kọ́lù lè jánà ní Suratu Baqara àyà 214. ẹ rò pé èèyàn fàǹdà wà lè jannah mi ni. wàlámáyà àti ikú mọ́sálẹ̀ olèdínà kálá min qablikum. láì jẹ́ pé ó kọ́kọ́ dé wá bá yín irun tó dé àwọn tó dé wá bá àwọn tó wá kẹ́ tó wá. Ọlọ́run ní mọ̀sátìmù bàṣáwò wàdọ̀ráwò wàzùlẹ̀zílù mo mi wọ́n wò mo gbolẹ̀ mọ́ wọn jìgìjìgì hatta yakula rasula walladina amanu ma'ahu. Títí táná bí òjíṣẹ́ Ọlọ́run ọba àtàwọn ẹni rí tí ń bẹ pẹ̀lú rẹ̀ tí wọ́n fi ní mata nasrullah. Ìgbà wo làránṣẹ́ Ọlọ́run ó dé? Ala inna nasrallahi qarib. Àránṣẹ́ Ọlọ́run súnmọ́. Ọmọ ìyá mi tó ń gbọ́ mi, àránṣẹ́ Ọlọ́run súnmọ́ ẹ̀. Ó súnmọ́ ẹ pẹ́kípẹ́kí, wàá làájá, wàá ṣoríire, wàá rẹ́rìn gbẹ̀yìn, ìpọ́njú ò ní jẹ́ tiẹ̀. Gbogbo ohun tó ń rí yẹn fúngbà díẹ̀ ni inna ma'al usri yusra. Lẹ́yìn gbogbo onírà ìdẹ̀kùn ni tọ́lọ́run bá tiẹ̀ wá ṣe gbogbo ohun tó ń fẹ́ fún ẹ. Inú yẹ̀pẹ̀ ló parí rẹ̀ sí, inú sàárè ló parí rẹ̀ sí. Ọjọ́ tó lò nínú sàárè ìjọjọ́ tó lò nílé ayé ń bí lọ. Ọjọ́ tó lò nínú òkùnkùn tó bá sin lọ́run ó ju ọjọ́ tó lò nínú ọ̀pnẹ́pà lọ. Kò sí nǹkan kan láyé ọmọ ìyá mi. Irú ayé tó bá fẹ́ gbé ibi ló ti wá ṣiṣẹ́ rẹ̀ o. Ilé iṣẹ́ la wà yìí, ilé àdánwò ni. O ṣorí burúkú, Ọlọ́run nífẹ̀ẹ́ rẹ̀, olóríire ni ẹ́. Ọ̀rọ̀ rẹ ni kó máa sọ síra rẹ̀. Àwọn olówó ànádà, àwọn ọlọ́lá ànádà, àwọn onílé ànádà. O mọ tí mo ṣe ń béèrè wọn ni. Àrílé wọn àrí wọn mọ́ ni. Arọ́mọtán bí àrá wọn gan mọ́ ni. Àrí mọ́tò tán ra àrá wọn tó ní mọ́tò mọ́. Aróyè tán jẹ àrá wọn lóyè mọ́. Ọlọ́run ọba àlékè ọlá ń pòwe fún ẹ. Ayé rẹ ò bàjẹ́, nǹkan kan ò sì dàrú láyé rẹ. Ọlọ́run ni kò dúró tì. Àìsúnmọ́ Ọlọ́run ọba mà ló fàdàmú ayé rẹ. Tó bá wọnú Kùránì ni ó ti ráwọn tí n tó ń ṣẹlẹ̀ sí ẹ tó ti ṣẹlẹ̀ sí. Bó ojú lówó ayé ó ráwọn tó lówó ju ẹ lọ. Ọlọ́run pa wọ́n rẹ́ kò dàbí ìgbà tán wá rí. Bó ojú ọlọ́mọ láyé ó ráwọn tó bímọ lánàá. Ọlọ́run pa wọ́n rẹ́ ẹnìkan ò mọ̀ pé wọ́n bímọ rí. Bó rẹni tó lògbà rí Ọlọ́run pa wọ́n rẹ́ ayé ò tiẹ̀ mọ̀ pé wọ́n wá. Ọmọ ìyá mi Ọlọ́run ló wà pẹ̀lú ọ̀dọ̀ Ọlọ́run náà ló tún lọ. Ibẹ̀ ló wà kó tó wá, ibẹ̀ náà ló tún lọ. Ọmọ ìyá mi ayé ń bẹ láìsíwọ, ayé tún bọ̀ wá bẹ láìsíwọ náà láìpẹ́. Mo fẹ́ kó rántí o, yẹ̀pẹ̀ tí wọ́n fi dá wa níbẹ̀rẹ̀, yẹ̀pẹ̀ náà látún padà dá o. Ọlọ́run ó gbé ọ dìde láti wá jẹ́jọ́ gbogbo bó ṣe ṣayé rẹ̀. Kí ló wá yẹ kó máa ṣe? Ronú pé wàdà lálẹ́ yìí, jẹ́ ọlọ́pẹ́, ṣá máa dúpẹ́. Gbogbo tó bá ṣe wọ̀ ṣá máa dúpẹ́.
torí wọ́n mọ̀ pé nǹkan míì má wà tọ́lọ́run lè ṣe tí ò ṣe. Ó mà lè pa mí kò mà pa mí, ó mà lè dá mi jókòó kò mà dá mi jókòó, ó mà ń da orí èèyàn rú kò mà dorí mi rú, ó mà ń yẹ̀yẹ́ ẹ̀dá kò mà yẹ̀yẹ́ mi. Gbogbo ohun tó ní lọ́wọ́ Ọlọ́run ò fáwọn kan, ó lè gbà lọ́wọ́ ọ̀wọ́ náà. Máa dúpẹ́ fọlọ́run, ó lè dúpẹ́ oore yẹn tán. Ẹni bá ń dúpẹ́ làlékún oore máa ń ṣẹlẹ̀ láyé rẹ̀. Gbogbo ohun tẹ́ ẹ̀ máa ń kọ̀ǹpléènì kan bọ́lọ́run ò bá dá ẹ ń kọ́. Tọ́lọ́run bá ní kò burú ilẹ̀ ní òní mọ́ bá ẹ̀ ṣọ́ ráyè kọ̀ǹpléènì. Ẹ máa dúpẹ́ fọlọ́run, kẹ́ ẹ máa sin lọ́run lójú méjèèjì, ẹ má fọwọ́ pa idà Ọlọ́run ọba lójú. Ẹ dúró tì, gbogbo ìnira yín bọ̀ wá dìrọ̀rùn. Inna ma'al usri yusra. Lẹ́yìn ìnira ìdẹ̀kùn ni. Ayé rẹ ó dáa, ọ̀nà rẹ ó là. Gbogbo ìrọ̀rùn tó ń bẹ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run fi ṣèkẹ́ rẹ. Tó o bá fa ọwọ́ rẹ ó tó, tọwọ́ rẹ bá tó kò ní ju ẹ lọ́wọ́. Ọlọ́run wá ṣe ẹ́ lẹ́lẹ́sìn, Ọlọ́run má ṣe ẹ́ lẹ́lẹ́sìn. Ọlọ́run fìfẹ́ Ọlọ́run sí ẹ ń gbáàyà, má fìfẹ́ ayé sí ọ ń gbáàyà. Ọlọ́run ṣe ọ́ lólóríire, kó dolóríire nínú ẹbí, kó dolóríire láwùjọ, kó dolóríire láàrin ìlú. Ọlọ́run má fi ọ́ ṣe yẹ̀yẹ́, Ọlọ́run má dá yẹ̀yẹ́ rẹ lẹ̀. Ọmọ ìyá mi, mo dúpẹ́ kó mọ Ọlọ́run. Ọlọ́run ni kó dúró tì, má dúró táyé o. Ayé ò rí ọ o, ayé ò rí ọ o. Ọlọ́run ní ń bẹ pẹ̀lú rẹ. Bọ́lọ́run bá mú ẹ kúrò lénìí, ayé ò mọ̀ jáyé lọ ni o. Ọlọ́run yẹn ni kó súnmọ́ o. Ibi tó ń lọ, ibi tó ń lọ ó rẹwà ju ibi tó wà yìí lọ o. Eléyìí kì í pẹ́ o. Ẹ̀tàn jẹ́ leléyìí, òdodo òun níbi tá ń lọ. Ẹ gbìyànjú, ẹ rọ́jú, ẹ ṣe sùúrù, ẹ ní faradà. Ẹ má wá fara ní ẹnì kankan, ẹ má tún tèèyàn ṣe, ẹ gba àwọn èèyàn nímọ̀ràn, ẹ rẹra yín lẹ̀, ẹ má ṣe gbéraga, ẹ rẹra yín lẹ̀, ẹ jẹ́ nǹkan kan, ẹ má ṣe bí ìgbà tẹ́ ẹ mọ̀ gbogbo ẹ̀ tán. Ẹ má kọ́ ìmọ̀, ẹ má kọ́ ìmọ̀. Kí lọ́lọ́run fẹ́, kí lọ́lọ́run ní á ṣe, kí wàá máa jẹ́ olùrànilọ́wọ́, ẹ má jẹ́ olùbátara ẹni jẹ́. Ẹ jẹ́ ẹni tí ó máa ṣàmójúkúrò fáwọn èèyàn, ẹ jẹ́ ẹni tí ó máa forí jì àwọn èèyàn, ẹ má múyàn sínú. Ẹ wá bí tẹlòmí ò ti dá, Ọlọ́run jẹ́ kí tiyín náà dá o. Títí ọ̀la tá tún pàdé, àlàáfíà Ọlọ́run kó máa bẹ pẹ̀lú yín. Wassalamu alaikum warahmatullahi wabarakatuh.